ṣègbìmọ̀ àṣebàjẹ́ ìṣòtì ẹni dalẹ̀ abalẹ̀ ẹ̀wọ̀ ènìyàn ẹ̀wọ̀ ráyé lóde náà. ènìyàn yẹ ṣẹ́ ọwọ́ rẹ̀ wò. mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé àánú Olódùmarè ò ní fi wálẹ̀ o. mo kí wa pa kú àtàárọ̀. ilé ò ní gbóná mọ́ wa, ilé ò ní lé wa àtà ọ̀nà ò ní nà wá wọlé. bá a ṣe ń lọ láyọ̀ ká máa bọ̀ láyọ̀. ẹ̀dá ò ní máa rìn kórí ọmọ mi lọ́rùn ẹni. màá sì máa sún kan ò sí tó lè wu eku kétí rẹ̀ ọmọ jóná. màágùn máa tẹ̀ kan ò lé sí tó lè gúnyè wùrà tí ò ní lẹ́mọ. kò sí bẹ́ẹ̀ dá ṣe máa ṣe tó yọ́ máa ṣe ń bì kan ní ẹ̀ka àtò ń bì kan. gbogbo ẹni ó wáyé ayé ní gbìyànjú. ọ̀la òjá mọ tí yóò ṣẹlẹ̀ nínú òun. ẹni ó wá mọ̀ yí ọmọ tọ̀hún. ògùn ọ̀rọ̀ ke àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà. kò sẹ́nìkan tó gbọ́n tán. ẹ̀dá tó bá gbọ́n tó lẹ́nìkan ò tún gbọ́n mọ́. olórí àwọn òmùgọ̀ ni ẹ̀rín ọ̀yàyọ̀ tó fi délùú àwọn aláwọ̀ funfun. gbogbo ẹni ó káwọ́ lérí ẹkún wọn sùn. gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé especially ẹ̀yin tí ẹ ò ní tàjò gbé sájò. ẹ kó ire kó èrè òkè òkun wálé lágbára Ọlọ́run. wọ́n kò ràn baba ńlá baba wa lẹ́rú. báwa náà bá lo òyìnbó nílò omi òjò kò tí ì bá dìjù. ọ̀nà wo ni yóò fi wá wáyé bẹ́ẹ̀? ǹjẹ́ a wà lójú ọ̀nà àbí à ń súnmójú ọ̀nà àbí inú igbó la wà súnmójú ọ̀nà rárá? ìjọba ń bẹ lóde, àwọn èèyàn ń bẹ nípò ìjọba, àwọn oníléeṣẹ́ àdáni pọ̀ rẹ̀. ìjọba gba àwọn èèyàn síṣẹ́, àwọn iléeṣẹ́ àdáni gba àwọn èèyàn síṣẹ́. nínú iléeṣẹ́ ìjọba àwọn kan máa fayé ní àwọn èèyàn míì lára. nínú iléeṣẹ́ àdáni àwọn èèyàn kan máa múlẹ̀ ayé sún àwọn èèyàn míì. ó túmọ̀ sí pé tí ṣe ò sí ibi gbogbo la ti ń káàdì alẹ́, ibi gbogbo la ti ń dáná alẹ́. ẹnìkan ní ìdùn jura wọn lọ àtòkèlè tá a fi gbé sọ̀hún. lélẹ̀ tó túmọ̀ sí wípé afáà tó ní yóò mú ọmọ rẹ̀ ò ní jẹ tíra. ẹ̀ńtọ́lá yóò dùn òun nìkan kọ́ ni yóò jẹ́. bíbélì ìwé àwọn kìrìsìtẹ́nì ó ní ẹ bá fẹ́ ire Jerusalem yóò ṣe rere. Yorùbá ẹni ó bá ṣe ń di pẹpẹ yóò jẹ́ ń di pẹpẹ. Yorùbá tún ní ẹ̀mí tó ṣẹ́gun sí tó ní jẹ́ ọbẹ̀ rẹ̀. lélẹ̀ tó túmọ̀ sí wípé bá a bá fẹ́ kígbe ayé wọ́n tẹ̀ síwájú, tá a fẹ́ kó nípò fikànrànkan nínú òṣì àtìpọ́njú tá a wà, tá a fẹ́ gbé ayé gbádùn díẹ̀ káwa náà ó tó lọ kó láyé, à ń láti correct àwọn impressions, à ń láti adjust sáwọn nǹkan kan, à ń láti adapt sáwọn nǹkan kan, à ń láti ṣàtúnṣe àwọn nǹkan kan, à ní láti ṣàtúntò àwọn nǹkan kan. ṣùgbọ́n eléyìí tó jẹ́ bànújẹ́ ọkàn fún yàn ò ní wípé it is easier said than done. ẹnu dùn ún rò fún agada ọwọ́ a máa ṣe bẹ́ẹ̀ ká máa dùn ún bẹ́ẹ̀gì lóko. má gbé báyìí lẹ́ẹ̀kan náà ni ó gè fẹ́ù. kí ló lẹ́nu kárò fọ́? ìyàn rẹ̀ fọ́, ìyàn rata, ìyàn rarú, ìyàn rẹja,
èèyàn rẹ̀ akúmọ̀ mojúdì èèyàn rẹ̀ po èèyàn rẹ̀ nǹkan àkọ́kọ́ hàn fọ́ àgbòmí kaná àbọ̀fọ́ ẹnu dùn rò ó lélẹ̀ tó tún àti túmọ̀ lọ gangan lélẹ́yìí wípé a ń láti ṣàyẹ̀wò ara wa lórí ipò tá a dé lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn là ń sọ̀rọ̀ nípa áàjì ọdún tá a wà yìí wípé bọ́ọ̀lù Nàìjíríà bá fẹ́ ṣe dáadáa áàjì ilé tó fẹ́ wáyé yìí but lo and behold Nàìjíríà ò lè ṣe é bí ẹni pé wọ́n ṣépè fún wa ni. Lọ́jọ́ díẹ̀ sẹ́yìn lèmi Àkàndá ti sọ àwọn nǹkan kan wípé gbogbo doctrine gbogbo religion pátápátá àwọn tó dálẹ̀ wọ́n ṣe é to their own convenience ni. Ẹ̀sìn kì í ṣe tọ́lọ́run man made ní gbogbo ẹ̀sìn pátápátá. Now ẹ jẹ́ ká mú Saudi Arabia gẹ́gẹ́ bí case study. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń tá a mọ̀ Saudi Arabia mọ́ ni kí wọ́n borí kí wọ́n bo ọrùn kí wọ́n bojú ìyẹn àwọn obìnrin wọn gbogbo obìnrin wọn yàtọ̀ ha gbogbo mùsùlùmí wá nígbàgbọ́ wípé ìmúra ẹlẹ́sìn mùsùlùmí ni ìyẹn ni máa ń fi hàn gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí tó gba ẹ̀sìn dáadáa torí pé kò yẹ kó ọmọ mùsùlùmí ọmọ sí orí sílẹ̀ ẹ̀ ń bá wà wò dáadáa ńgbà tá a sọ ọ̀pọ̀lọpọ̀ wádìí a rí pé ìdí tí wọ́n fi ń borí borùn ní Saudi Arabia àti ní Middle East ni pé aṣálẹ̀ nílẹ̀ wọn ilẹ̀ eléruku ni wọ́n ń borí torí ìdọ̀tí wọ́n ń bomú torí eruku kọ́mọ́gbọ̀n sí wọn nímú. àwọn náà akọ nílẹ̀ yìí àwa náà bẹ̀rẹ̀ sí múra bíi tiwọn ẹni ọba ti rí wá rí tó bo ọwọ́ tó bo ẹsẹ̀ tó borí mùsùlùmí òdodo lélẹ́yìí. báyìí practice ẹ̀ ó yàtọ̀ sí tàwọn tó wà lọ́hùn-ún. èmi wá máa ń sọ wípé àwọn èèyàn kó wa lómi ọbẹ̀ ni wọ́n ṣe tó pè wọ́n wọ́n ṣe tó ń fún wọn lówó ní tó mọ̀rọ̀ ajé wọn rọ̀sọ̀mù dáadáa. tẹ́lẹ̀ rí orílẹ̀-èdè Saudi Arabia, Qatar àti Brunei naturally gbogbo àwọn tó wá sí ní wọn ò kí ń jẹ́ kóbìnrin ó participate nínú sport wọn ì jẹ́ kó wòran bọ̀ wọn kì í jẹ́ kó ṣe sport tẹ́lẹ̀ ńgbà tó yá àwọn kan adapt wọ́n jẹ́ káwọn obìnrin wọn máa participate nínú sport but wọn jẹ́ káwọn obìnrin wọn máa wo football so títí 2022 Iran ò gba obìnrin láàyè láti wo ball Iran wọn participate nínú football Saudi Arabia wọn participate láwọn ọkùnrin wọn ṣùgbọ́n wọn kì í jẹ́ káwọn obìnrin wọn participate until 2012 Saudi Arabia, Qatar àti Brunei wọn ò participate nínú Olympic rí. Now ká tó lọ síbẹ̀ yẹn ẹ já kọ́kọ́ sáré lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ Nàìjíríà ká tó wá bọ́ sí tá a fẹ́ relate mọ́. Mo ní aṣọ púpọ̀ ọ̀rọ̀ wípé tí Nàìjíríà ṣe dáadáa ká mọ̀ lọ sí ààjì tọdún yìí kọ́ yọ̀ nǹkan kan kù pẹ̀lú nǹkan tá a ẹsẹ̀ pass through. Àtúnwá sọ pé bí wọ́n bá lọ o kí gọ́ọ̀mẹ̀ntì ó má fi owó taxpayer kí wọ́n má fi rán ẹnì kankan lọ sí Mecca. Ròyìn tá a wá rí òní wípé federal government bows to prayer approves 90 billion naira subsidy for Hajj. aláàlówó lọ́wọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè à ń pariwo ebi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó dàbí ẹni páyé fẹ́ parẹ́ ni
ìjọba àpapọ̀ tó mú 90 billion naira láti subsidize owó Mẹ́kà, owó hajj tí ò mú èrè kankan wá fún wa ju pé wọ́n pè ọ́ lálàájì wọ́n pè wọ́n lálàájà lọ. tàbá wá bèrè lọ́wọ́ ara wa pé ṣé tí wọ́n bá lọ sí hajj tọdún yìí ṣé wọ́n ó kú ni? yọ̀yọ̀ nǹkan kúrò nínú orúkọ wọn àbí yọ̀yọ̀ nǹkan kúrò nílé ayé wọn. Saudi Arabia gbọ́n wọ́n fún wa ní 95,000 slots 95,000 slots fún hajj tọdún yìí. tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní ẹnìkọ̀ọ̀kan wọ́n máa san bíi almost 5 million naira 4.8 4.9 million naira. owó yẹn ti wá increase sí 6.8 million naira. láàrin àwọn 95,000 yẹn 48,414 wọ́n ti ń san nínú 4.8 million naira wọn tàbí ẹlòmíì ti san tiẹ̀ tán. so now ṣé dandan ni kákò yan 95,000 lọ sí àjì? no, owó yẹn gòkè sí like 8.5 million naira ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sí àwọn owó kọ̀ọ̀kan mọ́. so wọ́n wá ní ìròyìn tí mo rí ni pé Nigerians may spend over 725.1 billion naira over 725.1 billion naira nínú ẹ̀ ní federal government ti san 90 billion. àwọn state kọ̀ọ̀kan náà subsidize ẹ̀ fáwọn èèyàn state wọn. that means kówó ẹ̀ ó lè rọrùn sí lọ and subsidize hajj subsidize oúnjẹ subsidize cement subsidize àwọn ọmọ wa subsidize nǹkan ìgbáyé gbádùn ṣùgbọ́n a lè subsidize hajj. so on the 2024 edition of the annual hajj exercise to the holy land of Mecca and Medina, this is in following a directive by the National Hajj Commission of Nigeria urging pilgrims to pay an additional 1.9 million naira balance in accordance with current foreign exchange rates before the deadline of March 29, 2024. That is Anna. NACON, in a statement by the Assistant Director of Public Affairs, Fatima Ushara, on Sunday, explained that late remittance of fares pushed the commission beyond the deadline given by the Saudi Ministry of Hajj and Umrah, noting, however, that the government had intervened by appealing for cost reductions, while the additional 1.9 million naira will be paid by pilgrims who earlier paid the 4.9 million naira sum announced by NACON in February. Those for the exercise have been directed to pay as much as 8.5 million naira for the exercise. However, in a list of previous registered pilgrims released by the commission comprising intending pilgrims from across the 36 states of the Federation, the FCT and the Armed Forces, only 48,414 of the 95,000 pilgrim slots allocated had paid the previous 4.8 million naira average price, with the additional fares now bringing the total to 6.8 million naira minimum for the early registrants. This group of Hajj hopefully will contribute 329,215,200,000 naira to this year's Hajj expense, while the remaining 46,586 as to be new registrants pay the sum of 8.5 million naira will contribute to added 395,981 million naira, bringing the total to 25,196,725,196,200,000 naira. My dear fellow Nigerians, in this period,
hard time àtún pọ́ǹpù 725,196,200,000 naira láti lọ kó fún orílẹ̀-èdè Saudi Arabia torí pé a fẹ́ lọ sí hajj tí ò lè gbà wá ju ìrìn àjò tí ò ní gbà wá ju ọ̀sẹ̀ méje lọ a fẹ́ lọ fún tourism wọ́n wá pè bẹ̀ ní Holy Land. Now back to my initial statement nípa ọmọdébìnrin tí ó fẹ́ lọ sí tó fẹ́ participate nínú Miss Universe 2024 tẹ́lẹ̀tẹ́lẹ̀ Saudi Arabia kì í gba obìnrin láàyè láti participate nínú anything tọrọ mọ́ wípé a máa wọ aṣọ tí ò bo gbogbo àṣírí ara ó dùn mí mú picture lady yẹn jáde kí n tó bẹ̀rẹ̀ program ẹni tó fẹ́ ṣe beauty pageant láti Saudi Arabia jẹ́ kí n fún ọ ní announcement Saudi Arabia ṣe. Saudi Arabia will participate in Miss Universe 2024 for the first time in the pageant history. Rumen Al-Qahtani, a 27-year-old Riyadh-born model and content creator, will represent Saudi Arabia at the pageant. I am honored to participate in the Miss Universe 2024 competition. This marks the first participation of the Kingdom of Saudi Arabia in the Miss Universe pageant. Al-Qahtani n tó fi sórí Instagram ẹ̀ nìyẹn. Now Mexico ni wọ́n ti máa ṣe. Iran náà ṣẹ̀ṣẹ̀ ń ní aṣojú mẹ́ for the first time in history. Ẹ̀tọ́ afẹ́ ṣe tó fẹ́ represent Saudi Arabia ní Miss Universe. Òun gangan ni adé orí Miss Saudi Arabia wà ní ọwọ́ ẹ̀. Òun náà tó ní Miss Middle East. Òun ní Miss Arab World Peace 2021. Òun ní Miss Woman Saudi Arabia. Ó ti represent Saudi Arabia lóríṣiríṣi àwọn international pageant rí pẹ̀lú Miss Asia tó wáyé ní Malaysia àti Miss Arab Peace àti Miss Europe. Now kí ló fà á tí Saudi Arabia fi dédé yọ oríṣiríṣi ọwọ́ mi yàtọ̀ sílẹ̀ ìta mọ̀ wọ́n mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí Islamic country, gẹ́gẹ́ bí ìlú tó gbé ẹ̀sìn ga tó gbé ẹ̀sìn lérí jù tàbí lè pàmò gangan lọ́lẹ̀sìn Islam. Gbogbo tí ń jẹ́sìn a mú wá láti kóòdù ọpọlọ wa, a mú wá láti kó wa lẹ́rú, a mú wá láti wá yín àwọn èèyàn kan jẹ. Òpó márùn níbẹ̀ nínú ẹ̀sìn Islam àbí òpó karùn tán fi sí pé ẹ ń bá lówó tàbí torí ṣe. Òpó karùn ni pé kọ́ wá gan ní sàrí ànábì kọ́ wá sí Mọ́kà Mọ̀dínà ìkónilẹ́rú ni, ìyẹn ní jẹ́ ní ìlú ní jìbìtì ni, ìlọ́nilọ́wọ́gbà ni. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ kẹ́ wá mọ̀lú àwọn lásán, wọ́n fẹ́ kẹ́ wá forí balẹ̀ àkọ́kọ́, wọ́n fẹ́ kẹ́ kó owó yín wá sọ́dọ̀ wọn torí ọrọ̀ ajé tiwọn. Now observation mi ni pé lọ́pọ̀lọpọ̀ ọgbà the way bí mo ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀ ó máa ń bí àwọn èèyàn kan nú. Mo tọrọ àforíjì torí Ọlọ́run, ẹ má bínú sí mi, ṣùgbọ́n mo fẹ́ ká jọ reason díẹ̀. Ọrọ̀ ajé tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà kò dáa. Ìyẹn kankan ọ̀dẹ̀rán wá ń ṣẹ́ wàhálà ilé ayé tiwa ni àwa lábẹ̀rẹ̀ but àwa gángan lè mú ọrọ̀ ajé Nàìjíríà lè mú kó dáa kọ́rọ̀ sọ̀mù kó tún dáa bíi torílẹ̀‐èdè Saudi Arabia. Àwọn tí wọ́n govern Saudi Arabia wọ́n já àwọn èèyàn tó ní ọgbọ́n ìmọ̀ àti òye láti ọ̀dọ̀ Ọlọ́run wá. But lo and behold bí wọ́n ṣe ní ọgbọ́n ìmọ̀ àtòye láti ọ̀dọ̀ Ọlọ́run wá lọ́lọ́run jogún ẹ̀ fáwọn tá a wà ní Nàìjíríà especially with the Yorùbás.
ọgbọ́n ìmọ̀ àtòye tí ẹni tó jẹ́ adarí Saudi Arabia wá ní ẹni tó jẹ́ Prince Mohammed bin Salman Al Saud. That man is too intelligent. Ó bẹ̀rẹ̀ sí ní change faces everything ní Saudi Arabia. Kí ni tó fà á tí Saudi fi ń participate nínú sport tó fi jẹ́ pé tán bá fẹ́ bẹ̀rẹ̀ tán bá fẹ́ ja ẹ̀sẹ́ nísìn Saudi wọn ò ti lọ jà àwọn èèyàn ò wò wọn á fún wọn lówó gọbọi ò ní pé Saudi Arabia lówó lọ́wọ́ gan. Nǹkan méjì ló bí. Àkọ́kọ́ ò ní pé orílẹ̀-èdè àgbáyé ò fẹ́ ní interest láti bá wọn ṣe. Amẹ́ríkà tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò fún wọn because Amẹ́ríkà ló ń protect Saudi Arabia. Wọn ò dẹ̀ gba cash, epo ni wọ́n fi ń gbà. Nínú orílẹ̀-èdè tó lépo lágbàáyé Saudi Arabia jẹ́ kan bẹ̀. So wọ́n lówó lọ dáadáa. Now listen to me. Mo fọlọ́wọ́n ọba bẹ́ẹ̀ ni ẹ farabalẹ̀ gbọ́ mi bẹ́ẹ̀ tí ẹ fẹ́ràn mi mo tẹ́ farabalẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ lónìí because ó máa hàn tí yín lọ́la o yọ́dẹ̀ àfẹ́ tí yín lọ́la. Orílẹ̀-èdè Nàìjíríà epo rọ̀bì nìkan la gbọ́kànlé gẹ́gẹ́ bí nǹkan àmúṣọrọ̀. Ibi táwọn orílẹ̀-èdè tó kù ti wá ń gbọ́n ni wípé oríṣiríṣi nǹkan tá à ń lo epo fún nìsín la ti ń lo sólà fún. Now wọ́n ti wá ń ṣe mọ́tò tí wọ́n ń charge. Majority nǹkan ló jẹ́ rechargeable nísìn which means epo ò ní tàmọ́ tó bá tó bí 20 ọdún sọ́gbọ̀n ọdún sásìkò yìí. Saudi Arabia ti wá mọ̀ bẹ́ẹ̀ pé àwọn tó ń ṣe mọ́tò tó ń lo plug yìí tí ò lo epo mọ́ tí náà ọ̀dọ̀ wọn dá tí wọn ò lo generator because tẹ́lẹ̀tẹ́lẹ̀ manual tó bá fẹ́ rí sìn dáadáa wá rí pé manual ni gbogbo mọ́tò tó wà láyé àtijọ́. Nísìn manual ti ń kó gbánlẹ̀ automatic ti ń take over. Tó bá wò dáadáa wá rí pé àwọn mọ́tò kan wà tó lè wa rẹ̀ láì ṣe pé èèyàn jókòó sí díẹ̀. Now tó bá wò dáadáa wá rí pé àwọn mọ́tò kan tí wọ́n ti ṣe àwọn mọ́tò kan tó lè gbé èèyàn tí ó dẹ̀ fò bí helicopter láti ibìkan lọ síbìkan. Now tó bá wò dáadáa wá rí pé àwọn mọ́tò kan wà tó jẹ́ pé wọn ò lo epo petrol wọn ń lo gas. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò lo gas wọn ò lo petrol wọn ò lo diesel wọn ń charge wọn níbi iná ni. Now eléyìí tí yẹn sọ fún wa ni wípé orílẹ̀-èdè àgbáyé upgrade day in day out. So wọn ò láìkì èéfín anything tó lè pollute àdúgbò yẹn wọn ò láìkì ẹ̀. So wọ́n upgrade sí day in day out. Saudi Arabia ti wá rí wípé kíní máa affect àwọn tó jẹ́ pé source of income wọn epo ni. Ẹ jẹ́ ká tètè mọ wáyè sílẹ̀ apart from epo tá a gbọ́kànlé ní tí yóò tún máa fa lówó lọ́jọ́ iwájú tí ọlá wa ò fi ní rẹ̀yìn tí gbígbéga wa ò fi ní dínkù tí iyì wa ò fi ní tán lágbàáyé. That is number one. Secondly, àjọ àgbáyé rí Saudi Arabia gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n máa ń gbè lẹ́yìn sùnmọ̀mí. Ẹ ti mọ̀ ohun tí mo túmọ̀ sí pé wọ́n máa ń sponsor àwọn oníjàgídíjàgan. Kò wá ń wo orílẹ̀-èdè mi láti bá wọn dókòwò pọ̀. So orílẹ̀-èdè Saudi Arabia wá fẹ́ change perspective yẹn wípé àwọn wà accommodating now. And again once tán ti rí pé Qatar host World Cup ní Saudi Arabia ti ní interest láti host ẹ̀. Tó bá possible ní 2030 wọ́n fẹ́ host ẹ̀. So láti ìgbà yẹn ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní change everything. One, wọ́n ti allow àwọn obìnrin wọn láti máa lọ sí stadium láti máa wo ball. Tẹ́ bá wò dáadáa almost àwọn players tí wọ́n ti play ní Europe tí wọ́n ti ṣe wàhálà ní Europe Saudi Arabia náà ti lọ ń gbowó wọn báyìí. Saudi Arabia fẹ́ san $1 billion fún Lionel Messi kó tó di pọ́kọ́ rísí Amẹ́ríkà ní Miami. Owó yẹn ń bẹ ńlẹ̀ ṣùgbọ́n fẹ́ attract the whole world láti pay attention sí wọn láti wo league wọn láti build the friendship kó tó dìgbà yẹn. So máa gbọ́ jẹ́ kí n sáré fún narrative yìí. Now Crown Prince Mohammed
Mohammed bin Salman Al Saud has been behind several changes aimed at bringing social and economic reforms to Saudi Arabia. Women are permitted to drive, attend public sports events and concerts. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀. Saudi ò kí ń gbobìnrin láàyè láti wa mọ́tò. Wọn ò kí ń ká attend the functions. Wọn ò kí ń jẹ́ kán lọ sí concert. Ṣùgbọ́n lónìí wọ́n ti change ẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé kò sí ń tó wà nínú religion pátápátá téèyàn ò lè change tó bá yá. But àwa believe pé everything wà rigid. Ń tó wà nínú Bible a lè change ẹ̀ mọ́. Meanwhile a gbàgbé pé centuries ago ni wọ́n dá Bible kalẹ̀ ni wọ́n kọ Bible. Láti centuries ago yẹn many things ló ti yí padà between then and now. Àwọn wa fẹ́ adapt mọ́ àsìkò yìí àdúró sí foreseeable era yẹn la fi ń gbègbè ayé wa la fi ń sòdiwọ̀n ilé ayé wa. Now sport event and concerts and also obtain a passport without the approval of a male guardian. Saudi Arabia has now submitted an official bid for the 2034 Men's FIFA World Cup and has hosted several international singers such as BTS, Post Malone and Mariah Carey, despite criticism that the pop stars were helping whitewash. Now, boxing purists may argue over the sporting value of a fight between a reality TV star and a former YouTube prankster, but the commercial value of the massively hyped event in February 2023 was clear for both the contestants. Tommy Fury and Jake Paul shared a prize purse worth over $13 million, £10.7 million, and the country which staged it, Saudi Arabia. For while Qatar's hosting of the FIFA Men's World Cup grabbed the world attention in 2022, its larger, noisier neighbor is now muscling in with even bigger sporting plans. Saudi Arabia financial might and the level of its ambition are like Qatar on steroids. The kingdom is widely expected to launch a joint bid for the 2030 FIFA Men's World Cup and is desperate to increase its presence in international sport. So far, it has been pretty successful. In football, Saudi Arabia was recently chosen to host this year FIFA's Club World Cup and will stage the Asian Cup in 2027. The country's tourism authority has also reportedly signed a deal to sponsor this year's FIFA Women's World Cup in Australia. Can you imagine that? Can you imagine that? Saudi Arabia, ìlú Islam ni o. Gbogbo àwọn tí ń ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but àwọn náà ti rí i pé ayé ti yí padà, wọ́n ti bá ayé yí padà. Then there is the ownership via the country's sovereign wealth fund of Newcastle United FC. That is, and Saudi Arabia ni wọ́n ti ní Newcastle. Tó bá wò dáadáa, PSG, Man City, Middle East náà ni wọ́n ti ní. One of football's most famous stars, Cristiano Ronaldo, is currently playing for Saudi Arabian club Al Nassr, where he is said to earn around £500,000 a day. Can you imagine that? Can you just imagine that? Away from football page, there were rumors of Saudi-backed bid to buy Formula 1, as well as interest in wrestling, cycling and golf. Májàrin jìnnà jù bá ń lọ. Now, jẹ́ n tẹ̀síwájú díẹ̀. The scale of Saudi Arabia's investment is clear enough, but it is worth remembering that this hugely expensive outlay is not for reasons of vanity or largesse. It is a carefully constructed strategy in response to the kingdom's present economy, political and social challenges. Saudi Arabia's de facto ruler, Crown Prince, commonly known as MBS, understand the value of sport being deployed as a policy instrument to secure the long-term future of the Gulf state. For while Saudi Arabia has vast wealth in its disposal,
its wealth fund holds assets worth over $600 billion. Much of it is derived from oil and gas, and as the world strives to move away from carbon fuel, the Saudi economy finds itself over-specialized and exposed to risk. Kí ni Nàìjíríà fi ń prepare fún nǹkan bẹ́ẹ̀? Ọ̀nà wo la ń gbà láti prepare? Ọ̀nà wo la fi ń múra? Kí ni preparation wa? Nínú ẹ̀ náà la ti ń ronú wípé ká tún lọ mọ́ kó nínú àìní wa ká lọ mọ́ rúdàálẹ̀ fún Saudi Arabia. My dear brothers and sisters, I won't bore you with too much talk, but jẹ́ kí n fún ọ ní àwọn construction project tí Saudi Arabia ní tí wọ́n ti dáwọ́lé tọ́dẹ̀ jẹ́ wípé tán bá parí gbogbo ẹ̀ Saudi Arabia máa jẹ́ biggest home of estate tí ó bá jẹ́ ní gbogbo àgbáyé. Yes, now jẹ́ kí n sáré fún ọ níyẹn kí n fi kó gbà yín lẹ̀ kí n mọ mi ìfẹ́ fa program yẹn gùn rárá. Tá bá ti sọ point tá ti sọ kókó ti tó. Now Saudi Arabia is developing at the speed of light with the incredible 2030 vision. Ìwọ ń retí ọ̀run rere, ó ń sá fún ọ̀run àpáàdì. Ìwọ ń dúró ní dúró wípé ayé ò ní pẹ́ parẹ́, tàbí táyé bá fẹ́ parẹ́ ọ̀run rere ló ti fẹ́ kó bá ọ, ọ̀fẹ́ lọ́nà náà já àná mọ̀. Àwọn tí wọ́n wá sọ fún ọ bẹ́ẹ̀ ti ń múra 2030, wọ́n ti ní vision 2030. Vision 2050 ti wà lákàá wọn. Ìwọ ò ní vision 2025. Ọdún tí ń bọ̀ à ní vision rárá. Exciting mega and infrastructure projects are being announced monthly. Oṣooṣù ni wọ́n ń ṣe. This visionary and modern Saudi Arabia new construction projects keeps the country in the global spotlight. Ventures on site has consolidated a list of the top 20 construction projects in Saudi Arabia to look out for. Nàìjíríà o àánú ṣe mí, Nàìjíríà àánú ṣe mí. Bàtàkùn fún bànújẹ́ gbọ̀nràn omijé gbọ́n lójú wa, ọmọ Nàìjíríà tó kú sí Jerusalem ó dàbọ̀ òrìgbèrè lọ́dún náà lọ́hùn kọ́ lọ́wọ́ dẹlẹ̀ fẹ́yàn rí. Bàbá kẹrẹ rí Orlando ọ̀wọ̀ lọ́kọ́ lórin. Number 1, NEOM. The giga project valued at $500 billion calls for the constructions of a 26,500 square kilometer new development stretching across the borders of northwest Saudi Arabia into Jordan and Egypt. The city includes 9 specialized investment sectors as energy and water, mobility, biotech, food, technological and digital sciences, advanced manufacturing, media and entertainment. Mo nígbà púpọ̀ gbọ́ mi dáadáa, mi ní tó kà, mi ní tó sọ. Number 2, King Abdullahi Economic City (KAEC). KAEC will be implemented over 6 phases. Sọ̀ǹgbọ̀n over 6 phases. Nígbà tẹ́nìkan nínú ọ̀dọ́ tiwa tó fẹ́ kó $200 million láti kọ́ chọ́ọ̀chì lásán, odidi ìlú múrú owó bẹ́ẹ̀ wọ́n fi ń kọ́ gigantic estate facilities tí wọ́n ti project tó máa wà nínú ẹ̀. Well, number 2, King Abdullah Economic City. King Abdullah Economic City will be implemented over 6 phases. Millennium Seaport to build over an area of 13.8 million square meters will be home to light industries and logistics firms
served by an integrated transport system, and we also have a dedicated Hajj terminal. Dedicated Hajj terminal. Wọ́n ti rí pé Hajj mú wá wọ́n fi terminal wọn bẹ̀ láti fẹ́ owó wọn lójú sí. Industrial district to be built over an area of 8 million square meter. Waterside resort consisting of 3,500 units including hotels. 3,500 units including hotels, apartments, towers, suites and villas. Hotels tẹ́ ẹ máa sùn tẹ́ ẹ bá lọ Saudi Arabia, because wọ́n rí pé àwọn tó ń wá increase sí lọ́dọọdún wọ́n fẹ́ pèsè ibi tẹ́ ẹ náwó yín sí. Besides shopping mall and a golf course, Financial Island consisting of 2 towers, each of 60-story and 100-story building respectively. Can you imagine that? Offering a total of 500,000 square meter of office spaces. Residential district, which calls for the construction of a town center. The properties to build along a cornice include a marina and yacht club with 450 boats mooring and a sock to be built in a 350,000 square meter. Education zone lọ́tọ̀ọ̀tọ̀ comprising universities, schools and research and development centers. There will be an integrated airport included in the scope. Méjì nù àbí o ti gbádùn nǹkan tó wà ń bẹ̀. Number 3, KA Care Alternative Energy Project Nuclear Plant. The project called for the supply and installation of the first fleet of 16 nuclear reactors producing 17.6 GW combined nuclear power at the City of Nuclear and Renewable Energy Research located in Riyadh. Number 4, Jeddah Economic City. Jeddah Economic City development involves construction and development of 23 million square meters located in northern area of Jeddah on the Red Sea coastline. It will consist of a skyscraper that is surrounded by residential units, commercial space, office area, education facility, entertainment facilities and hotels. That's another project. Number 5, Jizan Economic City. Wọ́n ò pè ní Prayer City, Economic City. Wọ́n ò pè ní Tajud City, Economic City. Wọ́n ò pè ní Revival City, Economic City. Wọ́n ò pè ní Mountain City, Economic City. Number 5, Jizan Economic City. 2/3 of the 117 square meter project located in Jizan on the Red Sea coast will comprise an industrial zone with a port or an aluminium refinery with capacity of 1.2 million tons a year. Aluminium metal with production of about 650,000 tons per year. Steel copper processing plants, an oil refinery, a fish processing and agricultural factories including 4,000 megawatt power, and desalination plant. The remaining area will consist of a central business district, residential areas, a marina and municipal buildings. Number 6, Marjan Crude Increment Program. The Marjan Crude Increment Program is being implemented through multiple work packages, and the expansion program aims to increase the crude production capacity of the field by 300,000 barrels per day and produce 360,000 barrels per day of ethane and natural gas liquid by processing an additional 2.5 billion standard cubic feet per day of gas produced from the field. Project number 7, the Red Sea Project. The project calls for the construction of a mega resort covering more than 50 islands and 34,000 square meters located between the cities of Al-Malaj and Wajir. Tabu Province first phase includes hotels, luxury residential units, all logical infrastructures and sea transport hubs. It is expected to attract 1 million people
every year and we increase 70,000 new jobs upon completion. ọgbọ́n nǹkan tán sọ it is expected to attract 1 million people every year. inú ẹ̀yin tẹ̀ ń wá fún hajj like 1 million nù yẹn máa ráàyè sùn dáadáa ní rẹ́sì project yẹn yóò dẹ̀ pèsè iṣẹ́ fọ́mọ tiwọn like 70,000 new jobs. ọ̀nà wo làwa fi ń pèsè iṣẹ́ tuntun lọ́dọ̀ tiwa kí ni generate iṣẹ́ tuntun fún wa mọ̀ ń bọ̀ jàre ẹ fún mi ní ìṣẹ́jú kan. MDT Clearing Freight and Logistics iṣẹ́ wọn dára wọ́n ta sọ́sọ́ wọn kárí ayé. MDT Clearing Freight and Logistics bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa cargo services wá dúró tán láti Nàìjíríà a ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe UK US Canada Asia lọ bẹ́ẹ̀ gàárì epo pupa ẹ̀gúsí ẹja gbígbẹ ìgbín irú àpọ̀n aṣọ ìlẹ̀kẹ̀ àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò tán síbẹ̀ MDT Clearing Services lékè téńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá professionalism wa kò lẹ́gbẹ́ MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín MDT tún bá ní ìrajà product sourcing ìyẹn ni pé à á ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́ à á sì fi ránṣẹ́ sí yín ní kánkóbó ní MDT Clearing Freight and Logistics akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte ẹ máa bọ̀ lólulẹ̀ iṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street Ajao Estate Ikeja Lagos a sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ẹ bá wa sọ̀rọ̀ 0818-231-1480 àti 0912-907-4004. bákan náà ilé iṣẹ́ MDT lókè òkun wà ní Toronto Canada please call +16472895364 website www.mdtfreights.com MDT Clearing Freight and Logistics assure delivery. mo kí gbogbo etí tó ń gbọ́ ayé mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún a tún ti dé bí a ṣe ń dé o gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé ọkùnrin tí ò lè ṣojúṣe pẹ̀lú ìyàwó ẹ̀ ẹ kàn sí iléeṣẹ́ Godwin ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálẹ́ ẹ máa kà pépà mọ́ ẹ kàn sí wa a ní pákéjì oríṣiríṣi fún yín a ní 3-in-1 a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin orúnkún ríro ìbàdí ríro ọrùn ẹsẹ̀ ríro ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí ẹlòmíì rheumatoid arthritis ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni tó bá ti di pé ìbàdí ń wọ ẹ̀ ò lè bẹ̀rẹ̀ ẹlòmíì orúnkún ríro ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ẹlòmíì ara á máa tá orí á máa tá àpapọ̀ ara á máa tá ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ á máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìtì máa jábọ́ ṣùgbọ́n obìnrin ní á máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìyá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kọ̀ọ̀kan pé
wà positive ẹ kàn sí wa ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kàn sí wa pẹ̀lú ògbó Ọlọ́run ẹ lè rí bákan náà mọ́ mo sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ ní ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080 777 080 330 34777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló ń fà tápákan ara fi ń kú ẹ kàn sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló ń fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ni tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa dìtámì irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080 330 34777 iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. You know. Welcome back. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan mo ní ohun tí mo ń sọ yìí mi ò sọ láti tako anybody tàbí láti tako ẹ̀sìn kankan. In fact mo tún ti wá ṣàṣàrò lọ́kàn mi pé mo ti make points mi lórí religion. No reason for me to keep hammering on it. There are a lot of things to discuss about apart from religion. Pé bóyá tó bá tó time tí gbogbo a máa ronú ká fẹ̀sílẹ̀ fáwọn tí ń sìn ká promote ẹ̀ tá bá lè promote ẹ̀ tó bá tásìkò tó ju individual máa là ojú wọn máa là ṣùgbọ́n lẹ́yìn mọ̀ ń sọ̀rọ̀ nípa common sense. Ògbógbó Mẹ́kà máa róró àwọn èèyàn ni wọ́n tún ṣe ìlú Mẹ́kà yìí rẹwà aláwa náà yóò lè lọ. Kí ló dé táwa gbá òpópó Nàìjíríà kó máa róró? Kí ló dé tá a sọ lórílẹ̀‐èdè Nàìjíríà di ìlú ẹlẹ́wà tí majority èèyàn mọ̀ wá wò? A ní waterfall lẹ́rìn Ìjẹ̀ṣà, alómi gbígbóná àti tútù ní Kọgùnsì àbí lẹ́rìjìyàn àbí waterfall ń bẹ ní ẹ̀rìjìyàn. Oríṣiríṣi nǹkan la ní táwọn ará òkè òkun lè wá wò lọ́dọ̀ tiwa náà èyí ṣe táwọn promote tiwa. Now lórí project wọn tí mò ń sọ tí n bá kà tán kò ní í da ọkàn mi ó sì wà ń bẹ̀. Kò lè mọ bórílẹ̀-èdè Saudi Arabia ṣe ń prepare ara wọn sílẹ̀ dọjọ́ ọ̀la. Gbogbo nǹkan tó gbọ́ pé wọ́n ń kọ́ yìí kì í ṣe fẹ́ni tó ń retí ipá ayé fẹ́ parẹ́. Wọ́n everybody ti gbọ́kàn kó bí pé ayé fẹ́ parẹ́ èèyàn ṣiṣẹ́ àlùjànnà. Ẹjẹ́ àkọ́kọ́ ṣiṣẹ́ ayé ná ká tó máa ṣiṣẹ́ ọ̀run. Ẹjẹ́ àkọ́kọ́ jèrè ayé ká tó lọ jèrè ọ̀run. Ẹjẹ́ àkọ́kọ́ gbádùn ayé ká tó lọ gbádùn ọ̀run bó bá jẹ́ pé lóòótọ́ lọ́run ń bẹ. Ẹni ebi pakú tíyà jẹkú tọwọ́ sọ àkísà kú tí wọ́n ń retí pọ́run rere ló ń fẹ́ lọ Ọlọ́run kò ní accommodate alákìsà because Ọlọ́run ọba wa kìí ṣe alákìsà.
ọlọ́run lè accommodate ẹni tẹ́bi pakú tó yẹ kó ṣiṣẹ́ kó wá ń jẹ ọlọ́run máa gbaṣẹ́gbẹ́ kan ni pé mo rán ọ lọ́lé ayé oríṣiríṣi nǹkan ìmúgbàdẹrùn ní ń bẹ láyìíká ẹ̀ ọ̀ wá rí gangan ló ń bẹ̀ ọ̀sán náà ni ọwá padà wá bẹ́ẹ̀ lọ́wọ́ òfo ò sínú àwọn ọmọ mi o inú náà ni ọmọ lọ kódà bó ṣe bó lọ sí àlùjánnà iṣẹ́ wo gan wà la pè sí àlùjánnà. Well, don't let me bore you with too much talk. 8. King Salman Park in Riyadh. The King Salman Park entails construction of a park located in the heart of Riyadh consisting of Royal Art Complex, over 400,000 square meter, a national theatre with 2,500 seats. National theatre in Saudi Arabia. Tí wọ́n rí nǹkan sinimá nǹkan gẹ́gẹ́ bí nǹkan ẹgbẹ́ gẹ́gẹ́ bí nǹkan ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, okay? An opera house with 8,000 seats, art academies, museums and galleries. Royal Gulf area over 850,000 square meter. Water park over 140,000 square meter. Scope includes residential facilities of 12,000 units. Ibi tán bá kọ́lé 12,000 units sí 16 hotels with 2,300 rooms and a commercial complex over 600,000 square meter. The project aims to increase the per capita share of green space in Riyadh by 16 times, where more than 7.5 million trees will be planted throughout the city of Riyadh. Mo rò pé ẹ̀ ń fọkàn tẹ̀lé mi. Kákẹ́kọ̀ọ́ lára àwọn tá a pè ní ìlú ẹ̀sìn wọ́n ń ronú láti develop gbogbo ohun tí mo sọ sẹ́yìn ò tí ì rí ibi tán sọ pé wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí sí o. Project number 9. The project that is Knowledge Economy City in Medina. The project will be constructed on a 4.8 million square meters site. The city will house about 200,000 residents and include 30,000 residential units. It will target investment in knowledge-based industries, including information technology and life sciences. 10. Land bridge project. Project calls for the construction of a 950-kilometer rail line. 950-kilometer rail line known as the Land Bridge Project or East-West Railway linking Riyadh and Jeddah. The land bridge will have a total length of approximately 1,000 kilometers and will connect with the GCC railway network. Project number 11, Renewable Energy Program, Round 2. Round 2 of Renewable Energy Scheme aims to build 11 solar power plants. 11 solar power plants at various locations in Saudi Arabia. Saudi government intends to deploy 40 GW of solar as part of an overall 58.7 GW renewable energy by 2030. Project number 12, Jafurah Gas Plant. The scope of works of Jafurah Unconventional Gas Field Development Program includes gas processing plant, a gas compression system and network of around 1,000 kilometers of main transfer pipelines, flow lines and gas gathering pipelines. The program also includes construction of Jafurah bulk supply points, transmission lines, power interconnection for Jafurah gas plants and new cogeneration plant facilities. Project number 13, Amala, the Riviera of the Middle East. The project entails construction of a new luxury destination project located in Tabuk province, Saudi Arabia, over an area of more than 3,800 square meters. Scope of work include more than 2,500 hotel keys, 800 residential villa,
200 retail establishments and sports facilities. Project number 14, Muroj Jeddah, Wadi Al Asla in Jeddah. Wadi Al Asla in Jeddah is a mixed-use development project with 15,000 residential units. 15,000 residential units. Má gbàgbé o, Saudi Arabia ò kì í kọ́ bungalow. Okay, landscape gardens, lake, university campus, golf course, safari park, and associated facilities. Project 15, Qiddiya City in Riyadh. Located in Qiddiya, Riyadh, the entertainment city will be spread over an area of 3,340,000 square meters and will include an entertainment area, new Six Flags theme park, sports city, and large safari area. The project is implemented over 3 phases. The first phase includes the construction of the entertainment city. The second phase includes 4,000 residential units, and the third phase includes 11,000 residential units. 16. Sports Boulevard in Riyadh. The project calls for the construction of a sport track that will connect the city from east to west, extending 135 kilometers, and designed to encourage exercise. The development will include 48 green and open spaces, outdoor museums, movie theaters, and cycling, jogging, and horse riding tracks. The track will consist of 8 main components that includes Wadi Hanifa part, art area, Alizé area, the entertainment area, sports area, and environmental area, Wadi Asali area, and Al-Kutaban Al-Ramalia Park. Project 17, Ruah Al-Medina project. The project involves construction of a mega mixed real estate development that will cover an area of 1.35 million square meter and a total build-up area of 3.53 million square meter. The project will comprise of 500 housing units and 80,000 hotel rooms. Okay. Project 18, New Jeddah Downtown. New Jeddah Downtown, also known as Jeddah Central, is a residential and commercial development spread over an area of 5 million square meters, comprising 12,000 housing units to accommodate 58,000 new residents, entertainment and retail areas, office space, new hotel and hospitality facilities. Project number 19, Shedgum and Uthmaniyah Gas Processing Facility. The project aims to build a greenfield gas treatment plant to supplement the existing gas processing facilities. At the Shedgum and Uthmaniyah, scope of works includes raw gas inlet and processing facilities, gas oil separation unit, saltwater striper unit, mono and ethylene glycol regeneration unit, amine treating unit, triethylene glycol dehydration unit, sulfur recovery unit, industrial support facilities, pipelines, site preparation and temporary construction facilities, and other associated facilities. Ilé ìtọ́gbà ti ṣe project 20, the Avenues Riyadh. The Avenues, with a total built up around of 1,400,000 square meters, will be divided into various districts: Prestige, Grand Avenue, the Souk, the Mall, Electra, Oasis, and Grand Plaza. The scope comprises of a 2-basement plus 2 lower grand plus 1-story shopping mall, a 5-star and a 4-star hotel with 500 rooms, 2 residential towers with 1,050 units, medical tower with 240 clinics, and a parking area
over 402,000 square meter with a capacity of 18,000 cars. So now kò jù bá ń lọ project orílẹ̀-èdè Saudi Arabia nù orílẹ̀-èdè táwa ń enrich nínú àìní wa níbi tí gbólóhùn àgbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní ti ń jáde nìyẹn. Saudi Arabia ní jù wá lọ ní gbogbo ọ̀nà ṣùgbọ́n nínú àìní tiwa àtúnwá ń kó papọ̀ à ń pákéjì ẹ̀ àtúnrúdà sọ́dọ̀ wọn àwọn wá fi ń ṣe nǹkan mèremère. ẹ̀yin kọ́ branch churches káàkiri fine gbogbo ìgbèríko la ti ń gbórúkọ church yín fine ṣùgbọ́n láti ìgbà tẹ́ ẹ ti ń kọ kí ni development tó mú bá lù ú kí ni development tó mú bá àwọn èèyàn tí ń bẹ nínú ìlú. kí ni development tó mú bá lù ú kí ni development tó mú bá àwọn èèyàn tó wà nínú ìlú. gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ọ̀yà sunrun mẹ́ta tọ́mọ ẹ̀dá ń sùn ká ronú ara wa dáadáa fúnra lára wa la máa wọ́nà àbáyọ sí ṣòro wa o. ṣé gbogbo àwọn tí ń lọ sí Mẹ́kà lọ́dún yìí ṣé gbogbo wọn lórí jẹ sẹ́kù? ṣé gbogbo wọn lórí jájẹ sẹ́kù? gbogbo àwọn tó fẹ́ máa san 8.5 million naira to the best of my knowledge àwọn kan sanwó wọn tán àwọn kan san làjì ń bẹ̀ àwọn kan ò ní san tó làjì àwọn kan ò ní san rárá níbi tí subsidy ti jẹ jáde nu wàá kò sí àwítúnwí asán eégún fẹ́gún òòṣà fòòṣà bọ́ bá ti wo lóró kó ṣe nǹkan ẹ̀ bọ̀tìrán kan wà tí yóò sọ fún wa wípé àwọn èèyàn ká pé sákèsì ńgbà yẹn o 725 billion 196 million 200,000 lórílẹ̀‐èdè Nàìjíríà ń lọ dà sílẹ̀ ní Saudi Arabia lọ́dún 2024 yìí fún àjẹ́ ọdún yìí nìkan. wọ́n pressurize federal government. wọ́n lè sọ pé àwọn ará òkè ọya ò ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì àjì yẹn tẹ́ bá ṣàtìrán wọn lọ sí àjò ti tẹ́ wọn lọ́rùn ó yó wọn jó ń jẹ lọ ó yó wọn ju bísínẹ́sì lọ ẹ má dá wọn lóko òwò ẹ rán wọn lọ Mọ́kà. ìsí àtòsí wa ń pọ̀ sí i lójoojúmọ́ àlùmọ́jèrì wa lulẹ̀ tiwa pa everyday. ọ̀yá ni yóò kìlọ̀ fún tòbí ibi ni ó sọ̀rọ̀ fọ́lẹ̀ àná Olódùmarè ò ní fẹ́ nìkan ọ̀kẹ́ wá sílẹ̀ o ẹ má bínú o mi ò bá wá sọ̀rọ̀ tó jẹnu lọ o tí wọn dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ jù tàbí tó jẹ́ wípé ẹ kàn fẹ́ wo níwò pé ẹ má jà wo ọ̀rọ̀ ẹnu rẹ̀ tó lé o ẹ já wo ṣètò àfọlọ́hún mo ní mo nílò èèyàn 500 tó lè fún mi ní 100,000 naira láti mú àlá mi ṣẹ láti ní rédíò station tèmi Ọlọ́run ràn yín lọ́wọ́ kẹ́yìn náà ó lè ràn mí lọ́wọ́ bó ti wù kó le tó kò ní le dọ́dọ̀ yín kò ní le dọ́dọ̀ wa lágbára Ọlọ́run tí wọn bá tí ì sọ̀rọ̀ tó jẹnu lọ tẹ́ẹ̀dẹ̀ wó pé mo yẹlẹ́ tẹ́ ẹ lè ṣàánú ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín ní account number tẹ́ ẹ máa bá mi fi sí 100,000 naira látọwọ́ èèyàn 500 téèyàn 500 bá dìde ìrànlọ́wọ́ fún mi bẹ́ẹ̀ àtẹ́ni tó lè fún mi more than 100,000 naira gbogbo yín pátápátá lọ́lọ́run ó san padà fún lọ́nà àrà lọ́nà ìyanu tèmi ọ̀mọ́ o ṣùgbọ́n tí mo nígbàgbọ́ wípé bí ó sì ṣẹlẹ̀ nu èmi kọ́ lẹ fẹ́ bá dòwò pọ̀ Ọlọ́run lẹ fẹ́ bá dòwò pọ̀ èèyàn dẹ̀ ní bọ́ọ̀lù ṣòwò kọ́ pàdánù Ọlọ́run bí ṣe san fún kálukú +234 904 851 9362 +234 904 851 9362
bẹ́ẹ̀ bá fẹ́ kí n drop account number yẹn náà bí mọ́mọ́ lórí o. GTB ni GTB 0515373753 0515373753 ó kọ tí wà ń bẹ̀ The Values Heritage The Values Heritage DE Values Heritage. àná Olódùmarè ò ní fi sílẹ̀ o. orílẹ̀-èdè yìí yóò da yóò dùn yóò sùn wá bọ̀ lágbára Ọlọ́run. ẹ̀mí wa tọ́jọ̀ wọ́n ni yóò jọ̀pọ̀. ìgbà tó orílẹ̀-èdè yóò da tí yóò dùn wọn ò ní fi ṣàwátì wọn ò ní fèmí náà ṣàwátì. ẹ wá rí gbogbo àdáwọ́lé yín lójoojúmọ́ ni yóò mọ̀ yọrí sí eré. gbogbo ibi tẹ́ ẹ ro kan oore sí ibi tẹ́ ẹ lọ́kàn oore sí Ọlọ́run nínú àánú ẹ̀ yóò sòrè fún yóò ṣàánú fún yín. ilé yín ò ní gbóná o ọ̀dẹ̀ yín ò ní gbóná. ẹ má rí ọ̀rọ̀ ẹnu mi gẹ́gẹ́ bí ẹni pó le tàbí bóyá mi ò dáa. kórílẹ̀-èdè yóò lè dáa kó lè ṣe é gbé fún gbogbo wa ó náà ni gbogbo wa jọ ń ṣe kágbá ní kágbá lọ́ọ̀ ni bàtà fi dún. Àkàndá ò kórìíra ẹ̀sìn kankan o mi ò kórìíra Christian mi ò kórìíra Muslim ṣùgbọ́n àwọn kankan wà tá ń láti adjust sí. ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lára àwọn orílẹ̀-èdè tá ń lọ bó lórílẹ̀-èdè wọn ṣe rí bó lórílẹ̀-èdè tiwa ṣe rí. ǹjẹ́ a lè rí àdúgbò tó dàbí Ilé Ifẹ̀ ní Saudi Arabia ẹ̀yin tẹ́ ẹ ti lọ rí ẹ wá sọ fún àtẹ bá dé. ǹjẹ́ a lè rí àdúgbò tó wà clumsy bí ìlú Ìbàdàn l'Amẹ́ríkà ẹ̀yin tẹ́ ẹ ti ń lọ tẹ́ ẹ bá dé ẹ wá sọ fún wa.